mi ti la dun tele ki n to loko. Ọ̀rọ̀ mi ti le to bo ki n to laya. Mo fe tan la mi odin o le si. Awon iran ti oju owo ri lo mu mi. Wo ni re idunnu mo la yo so Ọlọ́run. Ọba mi mama jayo mi orogun. Gbogbo positive life adventures on lo mu mi. Ìrìn àjò yẹn ní ẹgbẹ́ mi sá ló fẹ́. Mo bẹ̀bẹ̀ ní má gbà fẹ́ mi lọ́wọ́ mi. Àmì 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 àmì. Tábáwo bí àná ṣe wà sí pẹ̀lú bí o ní ṣe dàyí ọpẹ́ la ó ṣe fún ọ̀la tó mú ní àjò ayé wa gùn. Ṣe wà pẹ̀lú bí o ní ṣe dá. Pẹ̀lú bí o ní ṣe dá. Ọpẹ́ la ó ṣe fún ọ̀la. Ọpẹ́ la ó ṣe fún ọ̀la tó mú rin àjò ayé wa. Mi ò kí n ṣe àìpé orí kí wúwo kí ọrùn. Ó má lè pèsè mọ́. Ó má lè pèsè mọ́. Kálórì kú kan wá pé jò nínú rẹ̀ láyé ó ṣe wọ̀. Tá ò bá ti ká rẹ̀ tá ò dẹ̀ dákẹ́ bẹ̀. Ẹni lẹ́mi máa jẹ́mi ogun adẹ̀tàn máa rọ́tún gbà. Lọ́wọ́ Ọlọ́run aláṣẹ kù ọba ṣẹ̀dá aláṣẹ yé. Ọba rè ọba ṣẹ̀dá aláṣẹ yé. Ṣe mo kọ́kọ́ ń ṣe nù. Ìgbà tí yanjú ò dúró ló jẹ́ tún wá jẹ́ yes. Mo kọ́.
sadi ori mi sa lo je ala ajabdulatif abiola laila asin omo alade oko mi fo lasade amaka mi stura alade mo so pe olohun se o ti le lokun odun Laila baba mi wale lati wa ma ho bi ti won bi alamoke ni roba de undo to la ba mojo igbeyawo mi o gbagbe ojo yen ri laye emi o gbagbe ojo yen ri 24th January ni year 2002 laila fi mi aye olorun ka ti moruka ni bado bado ko yo ni bado bado ko yo afera ta un peru ninu ola pelu ogo a o jagan olohun o se olohun fun wa lomo bi shukura tu eni ola ala ke ade aisha temi tope aduni ade asimo akinkunmi akamu ade jamaludi ni ola ide totun jaide olori kimi aide awon omo alade alajile ti wu ni abiola laila omo asin ni omo won ni oluyole ajila ti wu oko fali ajami mi si tura moke mo yo sore alade fola sade asin to je si o fun mi si good ola owo re oni tan idunu aye ni oni tan ma sopo dun ninu ola ati dera 20 years ale yi ta tin bara bo wa ko bo lohun ma ko wa o de ma ko se wa o ti le lokun odun o ti le lokun odun to ti mu mi layo fe to ti mu mi layo fe ife mi o gbiyanju ife mi o gbiyanju my darling odun ti pe maja maja to fi mara waju leru dakaroka loko bere o te bungu ona so mi sururu ibada o meru meru re meru aberu meru ti mu ati mu ati mu loju ogun o ma gbo sa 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 mama sa o ma gbo ya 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 ma se ya ibada ilu ogun mola ilu ojo ilu ajayi o olojo gbo ke ri loju ogun owo kembere bija Ibadan ki ba ni sore aimo ni rogun ogun ko wari ogun ko wari omo badan ki se be ni kokan ogun ko wari omo badan le oluyole laila kukuje je kare le re amake mi sura afola sade omo omo la fi ojo pa sekere ma de omo ti ba omo ku ko gbọdọ pa ọmọ arun darun ko gbọdọ gbede mọlẹ láíláí ọmọ láìwọlá pakopi akọ ẹmọ tí bọlọ kó pala ojúkan rẹ asomi ojúkan rẹ asẹjẹ kíná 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 àtàdá tójú aládìyẹ kì í síná aládìyẹ ò gbọdọ sọrọ yọmi yọmi o.
no la rai. Happy 20th, happy 20th anniversary for Ebi Astin. Astin wa alade, alade nilu London. Kwa ba mama ba da le yin yin. Kwa la yi otun le kun ki yin otun le kun. Bila ilaha illallah Muhammadur Rasulullah. Eshi ma ba yin pe.